Happy birthday to you, sir. Long life and prosperity. Ìgbà ọdún kan ni o. May the joy you spread around come back to you 100-fold in Jesus' name. This best wishes is from your bosom friend, Mr. Adegbengbe Adeniyi. We love you. Ẹ jẹ́ ká dúpẹ́ o, ẹ jẹ́ ká dúpẹ́ o, kọjá òní ó bá wa láyọ̀. Ó tọpẹ́ náà. Kẹ̀kẹ́ kí báwọn ròde ìbànújẹ́ o. Ilé ayọ̀ nílé wa. Aláfìdílé o. Onílé ọlọ́jọ́ ìbí tààràrà. Ẹ bá mi pè é. Ẹ pé ọlọ́jọ́ ìbí òní o. Prince Bámidélé Ọláníran Bámidélé. Níran òní o. Bámidélé Ọláníran Bámidélé. Àpáta dé àpáta pàrẹ wìdé òní lọ́jọ́ ìbí aláyére ó yẹ jẹ́ ká lọ máa sọ̀dí wùkẹ̀wùkẹ̀. Prince Bámidélé Ọláníran níran òní, the CEO of Holiness and Sons Health Services ní Houston, Texas lamẹ́ríkà ó kú ọdún o. Ó kú ọdún ó kú ìyèdùn àṣeyí ṣàmọ́dún àwa ti dé àwa bá ọjọ́ àwa bá ọyọ̀ àwa bá ọdúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tó dá ọ tí ò dá ọ dá. Pọ́psì tireni níran òní ṣó ń bẹ lálàáfíà ara. Ìwọ náà ni bàbá tọ̀míwá níran òní. Ìwọ ni bàbá tolúwa ni níran òní. Pọ́psì Elizabeth máa gbọ́ dídùn ẹnu mi bàbá David. Gbogbo àwọn ọmọ rẹ̀ kọ́ ṣé wọ́n ń bẹ lálàáfíà ara. Houston, Texas ní USA lẹ́fi ṣe lé ibẹ̀ náà lẹ́tí ń ṣiṣẹ́ ajé lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ máa kórè òkè òkun délé láṣẹ lọ́wọ́ bá mi Èdùmàrè. Prince Adeniyi Francis Adégbèyìngbé ló ní kí n wá máa kí ọ. Aláṣẹ Francis Adégbèyìngbé & Co Investment Nigeria Limited building contractor tó gbẹ́fẹ́. Our own amiable public speaker, tutor and property developer and manager. Òun ló ní lónìí ọjọ́ bíi rẹ̀ ó ní ká gbẹ́nu dákẹ́ òwúlò. Ọlọ́jọ́ ìbí máa gbọ́ o. Ìwọ lọmọ Àkúrẹ́, ìwọ lọmọ Òyèmẹ́kùn, ìwọ lọmọ Ọwọ́, ìwọ lọmọ Ẹkùn, ìwọ lọmọ onílùú Ògbé Òtú, ìwọ lọmọ Àjíwájúwà Àlẹ̀kẹ̀, ìwọ lọmọ Oríire ń dádé, ìwọ lọmọkùnrin Àkúrẹ́ tó ń toko bọ̀ tó fagada périn, ọmọbìnrin Àkúrẹ́ tó dò bọ̀ ọ́fíìsì mélòó pẹ́fọ̀n, ìwọ lọmọ olómi méjì kan péjèèjì lálà ọ̀sọ́dún èyí wàá ṣèmí yìí sí. Funfun náà àgbọn láyé ń jẹ omi àgbọn lóògùn. Ọmọ aráyé ò rágbọn kọ, ọmọ aráyé ò ní kọ̀ wọ́n ní kọ́ṣẹ́ ọwọ́ rẹ. Èèyàn tó bá ní kó jáde kó má padà wọlé òun tàn ló ní délé bá. Ò ní rí kó aya, ò ní rí kó ọmọ. Ọdọọdún ni sápọ́ ń rúwé, ọdọọdún lòlùwà wà, ọdọọdún náà rọ́mọ obì lórí àtẹ, ọdọọdún làwọn ọmọ rí yọ tó máa yan fanda níwájú àbínú ẹni. Happy birthday to you o, and we all wish you long life and prosperity.